ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn òdì níbikíbi tí ẹ ti ń gbọ́ wa káàkiri àgbáyé mo kí gbogbo yín o. ẹni ló fẹ́ ni o ẹbí lè dání ọ̀rẹ́ lè dání ọmọ lè dání. màmá mi Ọmọlára Ìyábọ̀dé Àjàlá mo máa kí yín níbi tẹ́ wà ń bẹ̀. ìyàwó lè dání ṣùgbọ́n orí. adé tèmi nìkan mo máa kí yín ẹ máa káàbọ̀. orí ẹni ní gbé ní òrìṣà tí ń gbé ní bí orí òsì o ibi mo gbé ti yan orí. mo máa kí yín màmá mi Ayọ̀ Brown màmá abiyamọ abọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀ àgbáyán dalẹ̀ màmá. bí orí mi ibẹ̀ lọ́ta ò lè mọ o ìwé ńlá o kò ní irú wẹ́wẹ́ o. ọ̀tá ìgbẹ́gbẹ́ ṣọ́ra ọ̀tá òkú ẹ ṣe wọ́n orí ló mọ tẹ̀sẹ̀ nílé o. màmá mi Yẹtí Queen mo máa kí yín bí tẹ́ wà ń bẹ̀ bàbá mi Seyemak èèyàn máa lẹ́yìn ojú òní tì yín ẹ̀ ní kàn bínú ayé. ṣé ẹ mọ̀ wípé happiness is free ṣùgbọ́n níbi tí o bá ti ráyè láti make ara ẹ happy ó lágbára ibi tá a wà yìí èèyàn o gbogbo nǹkan tó jọ̀fẹ́ ó ti dowó everything is money happiness in Nigeria is not free. Evangelist Fúnkẹ́ Ìgè mo kí yín níbi tẹ́ wà ń bẹ̀ pé ẹ káàbọ̀ ẹ kú àdúró ti wà ẹ kú kó má bàjẹ́.
Olúdàdá Ọ̀ṣọ́dì ẹ mà káàbọ̀ ẹ mà kúṣẹ́. Gbogbo ẹ̀yin ìlànà ọmọ Oòduà lórílẹ̀‐èdè Amẹ́ríkà mo mà kí yín. Ẹ̀yin ìlànà ọmọ Oòduà lórílẹ̀‐èdè Canada mo mà kí yín. Ẹ̀yin ìlànà ọmọ Oòduà lórílẹ̀‐èdè Japan mo mà kí yín. Ẹ̀yin ìlànà ọmọ Oòduà lórílẹ̀‐èdè United Kingdom mo mà kí yín. Ẹ̀yin ìlànà ọmọ Oòduà tẹ́ wà ní Dubai ìyẹn ní United Arab Emirates pátápátá mo mà kí yín. Ẹ kú iṣẹ́ ìlú ẹ kú kó má bàjẹ́. Gbẹ̀rù mi dórí, oyin sáyé mi, ìbùkún ṣiṣẹ́ ọjọ́ mi. Káyé mi tòrò, kọ́nà mi tòrò bẹ́ẹ̀ni. Ìtàkùn tó ní kẹ́rin máa gòkè, èrìn àfiṣe bàtà lọ bẹ́ẹ̀ni. Èèyàn mi ẹni Ọládẹ̀yìnbù mo mà kí yín níbẹ̀. Ẹ mà kú iṣẹ́ ìlú ẹ kú àtòlú. Adépọ̀jù Ṣeun. Adéjọkẹ́ Adédàpọ̀ mo mà kí yín ẹ mà kábọ̀ sórí ètò àní fi àkókò ṣòfò ẹ bá wa pín ètò ẹpin àti fẹ́ bẹ̀rẹ̀. Ìgbà ẹranko wọn kì í dènà dẹ́kun àbáredélé bí ìwà Ìlédùmarè o ìwé láwa òkú nínú wẹ́wẹ́ o. Michael Afọlábí Princess Adùn Àjàlá Ìdòwú Lawrence mo mà kí gbogbo yín o. Ẹ wò ó tábà ní ká máa kíra wa lọ lénìí àsìkò á lọ. Ìdí tí mo fi ń gbìyànjú láti make ara mi happy, I'm just trying to be happy. Àfi tí n bá fẹ́ parọ́ ni màá sọ pé láti ìgbà tí incident tó ṣẹlẹ̀ láti ti ṣẹlẹ̀ I am not myself. Mi ò gẹ́ẹ̀tì ara mi. Ṣùgbọ́n kò gbọ́dọ̀ mì wájú, kò gbọ́dọ̀ weigh wa down, kò gbọ́dọ̀ bá ṣó jẹ́. Rather, ó yẹ kó fún wa ní agbára sí ni. Ó yẹ kó sọ fún wa pé there is a lot ahead of you. Kó sọ fún wa pé iṣẹ́ pọ̀ lọ́wọ́ ẹ gẹ́gẹ́ bí orin wa tá a máa ń kọ wípé iṣẹ́ wa fúnlẹ̀ wa fún ilé ibi wa ká ṣiṣẹ́ ká gbéga ká ṣiṣẹ́ ká jọlá. Oh my God, ẹ jẹ́ ká kọ áńtẹ́mù yẹn. Iṣẹ́ wa mi ò ní jẹ́ kó sún mi, kò ní rẹ̀ mí, mi ò ní jẹ́ kó weigh me down. No. I won't allow that. Ṣùgbọ́n nípa oore ọ̀fẹ́ àti àánú Ọlọ́run á délẹ̀ lérí dandan ni. Rẹ́kọ̀dù mi kékeré kan máa jáde láìpẹ́. The Newborn Nation. Àkọlé ẹ̀ ní Newborn Nation. Newborn Nation. Ẹ rí náà wò, mò ń bọ̀. Ẹ jẹ́ àkọ́ anthem ká máa lọ. Iṣẹ́ wa fúnlẹ̀ wá, orílẹ̀ èdè wa, kàgbéga, kàgbéga, kàgbéga fáyé rí. Ìgbàgbọ́ wọn pé láti bẹ̀rù làbọ̀ mọ́. Àṣìṣe kájọlá, ìṣọ̀kan àtòmìnira ní ẹ jẹ́ ká máa lépa, tẹ̀síwájú fọ́pọ̀ ire àtọ̀hún tó dára. Ọ̀pọ̀ ire àtọ̀hún tó dára. Ọmọ Ònàbíyé bọ́ sípò ẹ̀tọ́ rẹ̀. Ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Mo kí gbogbo yín lẹ́ẹ̀kan sí pé ẹ kú iṣẹ́ ìlú, ẹ kú kó má bàjẹ́ o. Mo dúpẹ́ lọ́wọ́ yín àtọmọdé àtàgbà àtọkùnrin àtobìnrin, gbogbo ẹ̀yin ojúlówó ọmọ Yorùbá mo kí yín. Ṣùgbọ́n kì í ṣe ẹ̀yin ni mo wá bá sọ̀rọ̀ lẹ́ni as usual. Ṣé wọn pé tẹ́lẹ̀ rí tí bá ti dé ẹ̀yin ni mo máa ń bá sọ̀rọ̀, bóyá kí n bá wọn bá sọ̀rọ̀
tàbí kí n bá ìjòyè sọ̀rọ̀, tàbí kí n bá ẹ̀yin ojúlówó ọmọ Yorùbá sọ̀rọ̀, tàbí kí n bá àwọn lọ́yà, tàbí kí n bá gbogbo wọn sọ̀rọ̀. Ẹ̀yin kọ́ mo bá wá lénìí, kì í ṣe lọ́yà mo bá wá, kì í ṣe journalist, kì í ṣe ọba, kì í ṣe ìjòyè, kì í ṣe olóṣèlú, kì í ṣe àwọn olórí ẹlẹ́sìn, kì í ṣe oníṣẹ̀ṣe, kì í ṣe àfáà, kì í ṣe ẹnikẹ́ni. Àwọn tí mo wá bá sọ̀rọ̀ lénìí èèyàn kan ní nínú ẹgbàágbèje èèyàn, Buhari àtàwọn ikọ̀ ẹ̀, àwọn ni mo wá bá lọ́rọ̀ lénìí. And I'm going to speak English torí pé kí ni kí adití balẹ̀ gbọ́ràn náà ṣe máa ń sọ létí ọmọ ẹ̀. I will speak little English tí èmi gbọ́. English is not my language, but I will try my possible best for President Buhari and the presidency to hear what I am saying and what I am trying to tell them. This program, I am here to tell the Federal Republic of Nigeria that they should release our people in their custody. They did nothing wrong. They are not a criminal. They are never in any way commit any atrocities or commit any offense or criminal act that will allow you to arrest them and to detain them for weeks. Nigeria, President Buhari, you knew the people that are destroying Nigeria, including yourself, Mr. President. Why can't you, let us agree you cannot arrest yourself, Mr. President. But Nigerian is destroying. We don't care if it's destroyed, have nothing to do about that. But we are agitating that Nigerian, as a nation, we Yoruba people are tired of being in Nigeria. We need self-determination as it is in the olden days, as early 1940-something to 1966. Mr. General Muhammadu Buhari, we are not here to insult you. We are not here to tell you that you are nobody or you are somebody, right? In the hands of Nigeria, you are somebody. You are the president of Nigeria. But we are telling you that our people, you are commending the DSS that did illegal work, illegal job, that came to Sunday Igboho house in the middle of the night to arrest people, innocent people, people that did not kill anybody, they never kidnap, they never commit any atrocities in this country. All they do is to talk and speak the mind of their people. Just the way I am speaking the mind of my people right away. And yet, Mr. President, you were praising the DSS that what they did is correct and is never wrong. And the constitution that you so much vow, the constitution that you so much took an oath to protect, that fake constitution of Nigeria. I have never for one come across it in that constitution that the DSS, without notice of arrest, without warrant of search, without any criminal or any atrocity, any offense soever, I have never found it in that constitution that somebody should barge into someone's house and kill innocent people and destroy all the property worth billions of naira in someone's innocent citizen's house. Either you are alive, Mr. President, they said you are dead. Well, either you are alive or not. But I've direct what I'm saying right away to the presidency, to the people that are controlling this cheat hole called Nigeria. You cannot nail me, the presidency, either you are alive or not. Whoever is in that Aso Rock claiming to be Buhari or whoever it is, or group of people calling yourself Kabas or whatever you may be, I am saying this. I am Victor Omojowo. You can do whatever you want to do, but we are telling you this. You must release our people. You will face the wrath of human, not the wrath of God alone. Because if the wrath of God is coming upon you people, it will come upon all your generations, all the people you claim you are fighting for. That is the people that the wrath of God will come upon. Presidency. The people you arrested at Igboho house
We are telling you now that Yoruba people, you knew that we are peaceful people. And that is why you are trying to humiliate us. That is why you are doing whatever you can to make sure you downgrade us. You underestimate us. Because we are peaceful people. We are here to tell you, presidency, that it is time honorably release our people in your custody. Because we are peaceful people. We don't want to go into a line that you will not love. We are here. We are telling you. We are advising you, not begging. We are advising you to release our people honorably. Let them go. Just like how it happens in the Bible. That Moses told Pharaoh that God said you should let my people go now. The same sound is coming to you, presidency, that you should let our people go. It is time to let our people go honorably. The people in your custody there at Abuja, if at all costs, if they commit a crime, why did you so far take them to Abuja? They didn't commit any crime. They are not a criminal. We knew the people that are criminal in this country, and you knew them. Yesterday, the bandit kidnapped some people at Kaduna. You did not go after them. The United States of America declared Pantami as a terrorist sympathizer. A terrorist sympathizer is a terrorist as well. America declared him as a terrorist. You did nothing. You did not arrest him. Pantami is still holding a political office in Nigeria today. You did not arrest him. Sheikh Gumi is there. Everybody, even the fetus, the embryo, the unborn baby in this country knew that Sheikh Gumi is a terrorist. He's a bandit. You did not do anything to arrest Sheikh Gumi. Corruption is going on under you. You don't have any chance to arrest them. But Sunday Igboho that is telling you that enough of killing of his people, you declare him a criminal. You declare him wanted. Mr. Presidency or whoever is in Aso Rock, we are telling you that it is time you must release our people. And I don't even care. You are looking for Sunday Igboho in Nigeria. We are not in Nigeria. We are in Yoruba land. You are declaring Sunday Igboho as wanted in Nigeria, not in Yoruba Nation. In Yoruba Nation, Sunday Adeyemo Igboho is not a criminal. He has never committed any offense. So, presidency, we are telling you this because we are peaceful. But I want you to understand that there is only one opposite to peaceful. To peace, rather. There is only one opposite. There is only one opposite to black or to white. White represents peace. There is only one opposite, and it is black. You knew what black means. Release our people. Let us be. Enough of this threat, presidency. When you refuse to do what is necessary, we will tell our people that we want to govern ourselves. And I don't think it's a crime, presidency. There is no crime by telling our people that it is better for us to govern ourselves, to determine for ourselves, presidency. Let our people go in peace, and that will give you a honorable name or whatever you can call it. You cannot arrest Sunday Igboho except you are looking for war. Already we knew that you have been preparing for war against the Yoruba people as well as the Igbo people. We knew. And that is why I'm telling you this, that we continue to tell you that Yoruba people, we are peaceful people. But we are not stupid. We are not stupid, and we are not a jester. We are not stupid. We only allow peace to reign because we believe in God, the Almighty, the Allah, who you claim you are serving.
according to Islamic religion, I knew one thing, that Islamic believe in peace. They believe in peace. Yoruba people, we are peaceful people, but we are not stupid. Let our people go. And let Sunday Adeyemo Igboho, let him be. We are saying this because there are millions of Igboho outside here, which I am one of them. There are millions of Igboho in Yoruba land. I am one of them. Let Sunday Adeyemo Igboho, let him be. If you don't let him be, you are by yourself requesting for war. I will repeat, Yoruba people were peaceful. We don't mean war. We want to go peacefully. So that at the end of the day, the northern part of this country, or we call it Arewa, or you call it Fulani Republic, or whatever you want to call it, ours is Yoruba or Oduduwa nation. At the end of this issue, you will have a privilege of having a bilateral agreement with Yoruba people so that we can do business together and be a friend. That is why we are telling you that we want to go in peace. But if you want to come with war, we will give you war. We are not cowards. We are not stupid, and we are not cowards. I am saying this because we are peaceful people. If we are not peaceful, I don't have any reason to come online and tell you this presidency. Then we will give you what you want. You said it some days ago, presidency, that you will address us the way we understand. What we understand is peace, but you refuse to address us peacefully. You address us as if we are third-class citizens in this shit hole called Nigeria. I am saying this. I knew you are after me, and I am ready for you. Come, kill me. I've said it earlier. Millions of Igbo is there. I am one of them. You cannot do anything to us. We are peaceful. Don't push us to the wall, or else we will turn back to you. We will turn back to you. Presidency, release our people within the period of 7 days. Highest, you have only 7 days. Release our people. Let them come home peacefully. We are peaceful people. Presidency. Gbogbo ẹ̀yin tí ẹ ń wò mí, message tí mo wá wálé ní, tí mo wá sọ, mo ti sọ. Tó bá wù wọ́n kàn gbọ́, tó bá wù wọ́n kàn má gbọ́ kò kàn mí. Ṣùgbọ́n mo ti sọ tẹnu mi. Ẹ̀rù òbodò, ẹ̀rù òdẹ bà wá. Àwa ti sign, a dẹ̀ ti sọ pé wẹ́, bí tó bá já sí a ready. We are ready. But what I'm telling you, my people, is this. Get yourself prepared. Hello, Mura. Hello, Mura. Hello, Mura. Ekmi, ẹ bá wa share. On a norm. Ó yẹ kí n ṣojú òpó lẹ́kẹ̀ẹ́ pè. But for some reason, I don't want to. Mi ò tí fẹ́ fi àyè call sílẹ̀. Well, anyway, ẹ jẹ́ n fún yín ní chance. Let me give you a grace. Ẹ̀yin tẹ́ ní nọ́mbà mi. Ẹ̀yin tẹ́ ti ní o. Ẹ pè. Mo ti tán data yẹn. Ẹ̀yin tẹ́ ní o. Ẹ pè. Kẹ́ jẹ́ ká gba ìpè méjì tàbí mẹ́ta, highest 3. Can round up. Message tí mo mú wá mo ti sọ, ẹ dẹ̀ ti gbọ́. We are not a terrorist. We are not a criminal. We are not. I don't understand the reason for all this. And you said you are defending the law and the Constitution of Nigeria. I want to know where it is in the Constitution that allowed DSS without any invitation, without any information, without any warrant to barge into someone's house and kill innocent people and destroy properties worth billions. And if the Niger Delta people, if they destroy the pipeline now, you will be shouting, you'll be fefun fo. Emo fefun ne.
táwọn Niger Delta tán bá ba pipeline yín jẹ́ lásán ẹ mọ̀ fẹ́ fún ni pipeline tí ò ń ṣe ti yín ni o. And now you get to someone house ẹ dẹ̀ bà gbogbo property jẹ́ ẹ tún gba ẹ̀mí tó jẹ́ pé ẹ mọ oore tí irú wọn sì lè ṣe fún wa lọ́la. Hello? Ẹ bá gbọ́ sọ. Ṣé takuta fún òjò ọdún wa níṣẹ́ lásán? Àmì àṣẹdùn. Àárẹ̀rẹ̀ ń jẹ ọ́. Àṣẹdùn. Ṣẹ́rí the little advice tèmi kàn ní ni pé ẹ jẹ́ everybody lọ prepare. Ṣé pé náà gbogbo àwọn bá takọ̀ káfẹ́ lọ máa bẹ̀ fún ọ̀nà àwọn bẹ̀ àwọn bá kan. They are not going to help. Wọn ò lè help matter. Ṣé ẹ ti ẹ̀ rí èmi ń gbé information yẹn bọ̀? Ó ti wà lọ́wọ́ tèmi. Mo ń bọ̀. Ṣẹ́rí tó bá yẹ pé let's do èdè yẹn. Let's shut down everywhere. Can shut down everywhere at least. Kàbọ̀tà bá ti ẹ̀pin tàbá rí iṣu ẹ̀ ìyàn kan lórí ọlọ́pàá mẹ́wàá ọlọ́pàá ò lè pa ọgbẹ́ everybody tán àti ìgbà tí ó sì ọkọ̀ ìyàn kú everyday so let's assume pé bọ́lọ̀ ṣe kọ́ ní ẹni tó bá ba lọ kó bá lọ advice mi ò jù bẹ́ẹ̀ lọ. Ẹ ṣeun ṣe rí ẹ̀yin kábíyèsí mo ń mú tọ́pìkì tí yín bọ̀ ní special way wọ́n ti fẹ́ bẹ̀rẹ̀ lórí yín gbogbo tí ẹ̀yin lẹ́ẹ̀ understanding tó ń lọ ẹ̀yin ọba wa. Wọ́n ti ṣètò gbogbo tó ṣẹlẹ̀ yóò ti wà nínú ètò wọ́n ti kọ sínú ìwé wọ́n kọ sí inú ìwé gán gbogbo tó ṣẹlẹ̀ yìí wọ́n mú lò one by one ni abala ẹ̀yìn ọba ti ń súnmọ́ sí i ó tiẹ̀ tí tó kìí ṣe pé ó súnmọ́ wọ́n ti bẹ̀rẹ̀ tó máa bẹ̀rẹ̀ sí ní mú yín balẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan wọ́n á pa yín kò sí ní tẹ́ fẹ́ ṣe. Èmi ò sọ pé ká bá dá sí wa mọ́ ẹ má dá sí ẹ fi wálẹ̀ jẹ́ kán pa gbogbo wa tán ìbẹ́ ẹ ṣọba lórí koríko àti igi ẹ ṣọba lórí ẹ jẹ́ kán pa wá we are ready. Ta ló tún pè yí o ẹ pè ẹ jẹ́ ká receive ká gbà pè bí méjì sí ẹ gbóhùn sókè à ń gbádùn yín. Hello àwọn ọmọ Lúkà. Ẹ máa ṣe wà. Ọlọ́run jẹ́ pẹ́ fún wa o. Yà ẹ ṣe gan. Àbúrò ní sẹ́mi. Àmì àṣẹ. Ẹ fọkàn balẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run. Kí Ọlọ́run ọba ti mú ọ̀sẹ̀dá tó lè mú. Ọlọ́run ọba tó sọ Ànábì Yusufu tó sọ lọ́wọ́ aburú àwọn ọmọ ìyá rẹ̀. Òun lọ́ba wa la bàbá wa Chief Sunday Igboho gbogbo ẹ̀yin yòókù náà káríkárí. Ọlọ́run ní jọ̀wọ́ tẹ̀yìn ọba tó la Ànábì Yusufu yọba la gbogbo yín pátápátá nù aburú tí wọ́n ń tò lẹ̀ fún yín pẹ̀lú ògo Ọlọ́run. Ṣé rí àmọ́ táwọn bàbá wa wọ́n pe àwọn bàbá Buhari bàbá wọn ní òkè jàmbá ti wá o kan rántí pé self determination tí gbogbo wa ń pariwo yìí nígbà tí wọ́n kọ́kọ́ gbé wọn wọlé 2015 nígbà tán lọ sí United Nations ní tí wọ́n sọ ni wípé àwọn fi àyè gba self determination o and then what is going on currently in Nigeria now is different from the whole tí wọ́n sọ fún wa. So in ta fẹ́ gbáwọn yóò dín sí pé kéèjà àbí kéèbínú ọmọ àlè ní máa fà. Tá a bá ti fi èso gúnyàn lójú tó bá débi àyè kan èèyàn kọjú ìjà sí yẹn o. Gbogbo àwọn tí ń pariwo kò ságbára kò sí nǹkan kan. Àfi wọ́n lẹ́nà nígbà ọba dojú ẹ̀ àwọn náà rí i pé nǹkan ju nǹkan lọ. Pẹ̀lú ògo Ọlọ́run sọ àjùbá náà lọ. Ojú ẹ̀ ní wa ní òsì. Àdúpẹ́ ẹ jẹ́ ká gbà pé kan sí káràndọ̀p ẹ jẹ́ ká gbà pé kan sí káràndọ̀p. Hello ẹgbọ́n sókè à ń gbádùn yín o. Hello ọmọ Lúkà. Ẹ máa ṣe wọn. Mo fẹ́ kọ́kọ́ lọ́wọ́ àwọn èèyàn wa fún pé wọ́n tiẹ̀ lọ sí ilé Olúbàdàn wọ́n lọ ṣe protest yẹn ní àná so right step nìkan tí wọ́n ṣe yẹn then tí wọ́n dẹ̀ ti lọ sí governor office now the same thing ló yẹ ká lọ ṣe ní Lagos náà wọ́n bá of Lagos ó yẹ ká lọ sọ fún kó lọ bá wa kó àwọn ọmọ wa jáde lọ́dọ̀ Odùmọ̀ṣù àbí kí orúkọ wa sọ tó pé ẹ mẹ́ẹ̀ the same thing náà ló yẹ ká lọ ṣe ní Lagos anybody will stop one big ká má ṣe right because nonsense ni gbogbo nǹkan táwọn people yìí ń ṣe yìí nonsense ni wọ́n ṣe wọ́n ti fi gbogbo yọ́fẹ́ fi Yorùbá sínú kéèjì pàápàá ni ká má lè sọ̀rọ̀ ká má lè ṣe anything ààrẹ lè gbà mi ò lè continue mọ́ láyé
so I need another Lagos rally kọ́ ni mo fẹ́ sọ fún yín nìyẹn níwájú ilé ọba of Lagos kó lọ gba àwọn wa jáde fún wa lọ́dọ̀ Odùmọ̀ṣù ọ̀rọ̀ mi ò jù bẹ́ẹ̀ lọ ẹ ṣé gan. Thank you. Ọ̀rọ̀ náà sọ àmọ̀ràn náà mú wá gbogbo àwọn ọmọ wa tó ń tì mọ́nú sẹ́ gbogbo wọn lá jáde wọ́n á jáde kò sí oyè ọmọ tí àkàrà bá kó wọnú ẹ̀kọ́ ní máa kó jáde wọ́n á jáde ẹ fòdúmọ́sù lẹ̀ ẹ fi lẹ̀ ó lórúkọ tó ń jẹ́ ó lórúkọ tí ìyá ẹ̀ ń jẹ́ wọ́n mọ̀ ọ́ ẹ fòdúmọ́sù lẹ̀ ẹ jẹ́ kó dára tó wù ẹ jẹ́ kó pa itú tó wù ẹ fi òdúmọ́sù lẹ̀ ṣé òdúmọ́sù lágbára níwájú ogun ọ̀run ni ṣé ó lágbára níwájú àwọn alálẹ̀ ni kódà ẹni tó rán níṣẹ́ gan ò lágbára níwájú àwọn tó nílẹ̀ ẹ fòdúmọ́sù lẹ̀ ẹ jẹ́ kó dára tó wù ìgbà ẹ̀ ló ń lò orin bàbá Ògúndé ó ní ìgbà tó dé là ń lò ìgbà tó dé o ìgbà tó dé là ń lò ìgbà tó dé o. Màmá mi ẹ gbóhùn sókè à ń gbádùn yín màmá. Ẹ ti ń gbọ́ méjì o ẹ pa kan fún kan o màmá mi yẹ ti queen ẹ pa kan fún kan ẹ ti ń gbọ́ méjì ẹ má gbọ́ méjì ẹ pa kan fún kan àlàáfíà ni. Mo ti pa. À ń gbọ́ yín bẹ́yìn à ń gbọ́ yín a ti ń gbọ́ yín. Mo fẹ́ contribute ní ẹjọ́ ẹkún gbogbo ilé tó ń lọ lọ́wọ́ àjàjàjà Yorùbá nation now Yorùbá nation now Yorùbá nation now. So mo fẹ́ contribute sí nǹkan ọ̀tọ̀ ìsọ mi. Àwọn gbọ́. Mo fẹ́ sọ pé ẹ̀yin ọmọ Yorùbá ẹ ní sùúrù ẹ má wọ ẹ̀rí Ọlọ́run àṣẹ Ọlọ́run fi eléyìí kọ́ wa ní lẹ́sìn yẹn àbí kò yẹ ìfìyẹ́ náà fẹ́ ká lọ pèsè ẹ̀fún. Ó ti pẹ́ tèmi ti sọ pé ogun ti wà nílẹ̀ pẹ̀lẹ́ ogun lẹ máa fi parí ẹ̀. Ẹ wá gbọ́ mi báyìí o mo fẹ́ sọ òótọ́ fún yín ẹni tó bá wà nínú ẹ̀mí ló lè understand nǹkan tí mo sọ yìí I come in the spirit not in the physical. Ẹ fi àwọn ọba sílẹ̀ nítorí àwọn ọba wọ́n mọ̀ nípa ẹ̀ ọba máa sọ fún pé àwọn mọ̀ nípa ẹ̀ o pọ̀ṣù gbogbo wọn lọ́mọ̀ yẹ́rí gbogbo àwọn Gani Adams gbogbo àwọn politicians àwọn governors yẹn wọ́n mọ̀ nípa ẹ̀ ẹ fi wọ́n sílẹ̀ iṣẹ́ gbogbo wọn máa sọ pé àwọn èèyàn ṣe wá sọ tọkàn fún yín wọ́n gbé wọ́n dìjọ plan ẹ̀ nígbà tí wọ́n plan kiri ìtàn kò ń ṣe nǹkan tí wọ́n rò lọ bá nílé Ìgbòho èmi fẹ́ sọ òótọ́ yìí fún yín o wọ́n gbé babaláwo mi ò síbẹ̀ o ṣùgbọ́n èmi sọ fún yín pé I come in the spirit not in the physical wọ́n gbé babaláwo dánú ní ọjọ́ kan sọ babaláwo yẹn ló ń sọ fún wọn ló ń sọ gbogbo nǹkan tó fẹ́ sọ fún wọn yẹn àwọn ti wà wọ́n ti ní covenant pé babaláwo tó wà pẹ̀lú àwọn yẹn ọmọ àlú Ìgbòho gbé babaláwo yẹn náà wà ṣọ́ wọn pé Ìgbòho wà nílé ó tọ́jú ẹni gbogbo aláwọ̀ pé Ìgbòho wà nílé ṣùgbọ́n ẹni tí Ọlọ́run bá ti fi ẹ̀mí èèyàn lé lọ́wọ́ ó kàn máa ṣe lásán ni nítorí ọlá inú kan wọ́n débẹ̀ Ọlọ́run jẹ́ fọ́ wọn lójú wọn ò rí Ìgbòho mú Ìgbòho ò sálọ so fún ẹ̀yin tẹ́ ẹ sọ wípé kí ló ń tí ò ṣe fògùn àwọn ìṣọ́ra yín o ẹ̀ṣọ́ ẹnu ara yín sọ Ìgbòho fi hàn wọ́n lọ́jọ́ yẹn o ẹ̀rí bá ṣe fọ́ lójú tọ̀ ní Ìgbòho mu Ìgbòho jẹ́ gbẹ̀gbẹ̀ wọn kọjá kí lẹ pé yẹn ìyẹn ń ṣagbára Ọlọ́run let everybody be one. ṣé ẹni yẹn lásán òun ló pa wọn lẹ́kún ẹlọ́pàá nǹkan tí mo sọ yìí bẹ́ẹ̀ ẹ kò lè má ti mọ̀ ni àwọn DSS ń sunkún nínú DSS office ní Àbújá lójoojúmọ́ òun ni mo ṣe sọ pé ẹni tó wà nínú spirit nìkan ló lè rí nǹkan tí mo sọ yìí wọ́n ń sunkún ní ojoojúmọ́ kí lẹ́kún tí mo bẹ̀ sọ ẹ̀rù ń bà wọ́n wípé Ìgbòho lè gba ògiri wọnú ilé believe me ẹ̀rù ń bà wọ́n gbogbo àwọn DSS tó wà lábújá yẹn ẹ̀rù ń bà gbogbo wọn ẹ lọ kọ́ sílẹ̀ ẹ̀ kọ̀ ní gbọ́ni tó bá dé stage kan wọ́n máa gbé babaláwo wọnú ọ́fíìsì yẹn ibi tí ẹ̀rù ń bà gbogbo wọn dé wọ́n máa gbé babaláwo wọ́n máa bá wọn jókòó wọ́n máa employ ẹ̀ síbi bẹ̀ yẹn because mo sure pé gbogbo wọn bá jókòó sí ọ́fíìsì wọ́n máa wò lẹ́nu wa pé ṣé Ìgbòho máa dìbò ní dédé kó wá pa gbogbo àwọn oníbí báyìí kẹ nítorí kò ń ṣe nǹkan kan bá kò ṣe nǹkan bá respect lọ bá ọjọ́ tí wọ́n lọ sí bí èèyàn wọ́n ti ní confidence pé àwọn máa rí Ìgbòho ní àwọn máa pa ṣùgbọ́n ó bọ́ sódì
ẹ rí pé gbogbo àwọn gómìnà yóò sọ̀rọ̀ lọ́jọ́ kejì tó ṣẹlẹ̀ ẹ rí pé gbogbo àwọn ọba ò sọ̀rọ̀ lọ́jọ́ kejì tó ṣẹlẹ̀ ẹni tó bá lè ronú jìnlẹ̀ ló máa understand nǹkan tí mo sọ àwọn gómìnà sì sọ̀rọ̀ àwọn ọba ò sọ̀rọ̀ kó tó sọ̀rọ̀ nílẹ̀ Yorùbá ìyẹn lè máa fi mọ̀ pé gbogbo wọn mọ̀ sí ọwọ́ ayé afáyé lọ dìde wọ́n ṣe mítì nítorí pé gbogbo ọkàn tuntun wọn ni pé Ìgbòho máa ti kú ọkọ̀ àwọn abalẹ̀ ìgbà tó ti pé Ìgbòho òkú wọ́n ti mọ̀ pé àwọn ti dáhùn Ìgbòho máa lè wá bá wọn lé àtẹnika láìkọlẹ̀ pé àwọn lọ́sẹ̀ dìde kọ́ lọ ṣe mítì èké tó ṣe yẹn o ẹ má jẹ́ kó fi mítì kàn yín o mo sọ fún ẹ̀yin ọmọ Yorùbá nísìn ẹ má jẹ́ kí o kọ́ fi mítì kàn yín ẹ má bìí pé mo take time ara ni o mítì tó lọ ṣe yẹn mítì èké ni o àwa ò mọ̀ nípa ẹ next time tẹ bá fẹ́ wá sí stage wa tẹ fẹ́ fún average ẹ gbọ́dọ̀ jẹ́ ká irọ́ ni o ó ṣe gbogbo nǹkan tẹ́ ẹ ń rí lójú ìtàn abẹ́nílẹ̀ nǹkan tó ń lọ lábẹ́nílẹ̀ ló pọ̀ ju òkè ni ẹ má wo òkè irọ́ ní gbogbo ẹ lè rí sàlẹ̀ òkè lọ́ fi ń rìn ìyẹn lọ bẹ́ẹ̀ so gbogbo everybody federal government ṣé kí n sọ ọ̀tọ̀ fún yín sìn all around the planet eventually lẹ́yìn àmà rí àwọn ìtẹ̀fẹ́ ní wọn pé níbi everybody àwọn lọ́wọ́ máa ṣe rí wọn ọjọ́ ìṣe máa release our people ṣùgbọ́n I can bet my life wípé wọ́n fẹ́ lu our people wọ́n fẹ́ fi negotiate pẹ̀lú Ìgbòho ṣé ọmọ pé wọ́n ti bà gbogbo property Ìgbòho jẹ́ wọ́n ti free the account ẹ̀ so kò sí nǹkan kan tí Ìgbòho ní tó fẹ́ lose mọ́ ẹ jẹ́ abára wa sọ̀tọ̀ kí ló tún kù tó fẹ́ lose kò sí nǹkan kan tó fẹ́ lose mọ́ wọ́n ti gbogbo ẹ̀ lọ́ ti gbà lọ́wọ́ ẹ̀ nípìntì wọ́n ti gbà á so the only thing tẹ́lẹ̀ fi bàbá gé pé tẹ́lẹ̀ ní ọ̀rọ̀ account yẹn ilé ìgbàtẹ́jẹ́ tó destroy yẹn àwọn ìní yẹn ló kù tọ́fẹ́ fi bàbá gé mi ẹlọ́kọ̀ nǹkan tí mo sọ yìí síbẹ̀ wọ́n fẹ́ bá Ìgbòho negotiate bó ti Ìgbòho gbọ́wọ́ orí kò ṣe negotiate pẹ̀lú tó rí òun ló jẹ́ kí dìde wà Ìgbòho ọ̀jẹ̀ gbọ́dọ̀ yọjú sí wọn kó má yọjú sí wọn kó má negotiate pẹ̀lú wọn kó má tẹ̀ sọ bí tó ń wà fún wọn kó fi wọn sílẹ̀ ẹ jẹ́ ká máa bá lọ bá ṣe ń lọ tí káàmì bá tó máa fi wọn sílẹ̀ ṣùgbọ́n àgbègbè yín tẹ̀ fún wọn ní wọ́n nìyẹn ẹ máa fún wọn ní wọ́n nìyẹn ẹ kàn fún wọn ní sáìn díẹ̀díẹ̀ kọ́ ọdún díẹ̀díẹ̀ bí gbogbo wọn tó wà ní ọ́fíìsì àti Yorùbá o àti Ìgbò àtàwùsá o tó jẹ́ DSS l'Àbújá ẹ fún wọn ní tèèstì díẹ̀ ẹ fún wọn ní tèèstì nǹkan tó ń pè ní Yorùbá ẹ jẹ́ kó jẹ díẹ̀ kò ń ṣe rárá nìkan ni mo ní ìlú bó ti yé ní ìfẹ́ sí gbogbo ẹni sọ̀rọ̀ a gbọ́dọ̀ fi ẹ̀mí ká máa fi ẹ̀mí bá lọ bá ṣe ń tó yìí ẹ má jẹ́ ká tán rárá o ẹ kò ń ṣe ohun kan tẹ́ ẹ̀ ń rí níwájú lẹ́yìn tó ń gbé síta fún yín ló tú o is not true ẹ jọ ṣe gbọ́ ẹ má wọrí ẹni tó ẹ ṣe màmá mi God bless you a sọ̀rọ̀ lẹ́yìn ètò má pè yín lẹ́yìn ètò. kẹ́ẹ̀kẹ́ ẹ ṣeun gan ni. ọ̀rọ̀ ni yáà sọ o ǹjẹ́ àmọ́ ìpè tó bá jẹ́ pé wọ́n rí ọgbọ́n yẹn dá tí wọ́n pa Ìgbòho nínú ilé yẹn jọ yẹn DSS ò ní declare páwọn làwọn wá pa ọ̀nà gunmen náà máa pè fún yín ọ̀nà gunmen tó ẹ pọ́n succeed tán rí Ìgbòho pa wọ́n máa sọ pé ọ̀nà gunmen ló wá pa Ìgbòho Nigeria will never declare pé àwọn làwọn ní kí DSS wá bẹ́ẹ̀ I can guarantee you. tọ́bàdàn ni ó yá ẹ lọ ṣe ìwádìí ẹ lọ máa ṣe findings yẹn lẹ̀ ṣe títí for 20 years nothing will happen. ẹ jẹ́ ká lọ ẹ mọ̀ màmá yẹn sọ ọ́ lóun sọ láti inú ẹ̀mí mi ọ̀rọ̀ ni ìyá yẹn sọ let us ká lọ múra ẹ lọ múra ẹ lọ múra orin church bá ti lọ sí church tí mo lọ ṣe prayer wọ́n máa ń kọrin kan ní ìjà ńlá la ó fò níjà ìjà ńlá la ó fò níjà Oṣó Yorùbá ẹ lọ múra ogun àjẹ́ Yorùbá ẹ lọ múra ogun babaláwo Yorùbá ẹ lọ múra ogun kírísítẹ́nì Yorùbá ẹ múra ogun múra ogun mùsùlùmí Yorùbá múra ogun ẹ̀yin yúùtù ẹ múra ogun everybody múra ogun ẹ múra ogun Odùduwà ló lórí ogun ó pàṣẹ lọ́wọ́ Ọlọ́run Olódùmarè àti Jésù Kristi ẹni tó bá fẹ́ wọ́ padà wọn lójú abó ogun lọ ẹ lọ múra ogun ẹ lọ múra ìjà àwọn tẹ́yìn wò wọn ò bá yín wò kékeré ẹ má ẹ lóòótọ́ àwọn èmi gẹ́gẹ́ bí ẹnìkan mo lójo mi ò gbàdúrà ogun torí mo mọ tán pé bẹ́ẹ̀ ó yé mi yéké bí wọn ò tiẹ̀ jà kankan lójú tèmi ó yé mi mo understand tán pé ní war ó yé mi dáadáa I don't pray for it but àwọn tó tẹ́ ń wò ṣé àwọn fúnra wọn prepare fún yín pé àwọn ò bá yín jagun
already wọ́n ti gbógun kan yín lára ogun ti wà ní gímú yín ẹ wo àní sọ́jú yẹn lọ Ọmọlúkà ni mò ń jẹ́ jàre ẹ má pè wá mọ́ àní gbé kọ́ mọ́ ìwọ̀nba tá a gbé yẹn náà ti tó èrò má pọ̀ lẹ́ni ẹ ṣé I want to appreciate every one of you àbọ̀rọ̀ là ń sọ fún ọmọlúwàbí tó bá dé inú ẹ̀ when it enters the stomach it becomes odindi oh my God mo ti gbóyìnbó jù Wọlé Ṣóyínká gan lè ní kí n lọ jókòó níbi tó ti ń sọ òyìnbó oh my goodness ṣe rí ẹ àwa ti fún wọn ní 7 days táwọn bá rìlíìsì àwọn èèyàn wa ní 7 days ẹ má jẹ́ kí n sọ̀rọ̀ we will not talk we will not talk ẹ ṣé ẹ bá wa pín ètò yìí ẹ bá wa pín mo ti ẹ wá ní special package kan fún wa but mi ní gbé wá lénìí ẹ má worry má gbé wá next time má gbé wá ẹ má worry ẹ jẹ́ reserve ẹ mi ti ní sọ̀rọ̀ so God will bless you all ẹ bá wa pín ẹ jẹ́ kó máa lọ bẹ́ẹ̀ Ọmọlúkà ni mò ń jẹ́ o àdẹ̀ ní rí ju bẹ́ẹ̀ lọ ní agbára Ọlọ́run lógo Ọlọ́run láṣẹ Ọlọ́run bí Ọlọ́run ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ ń bẹ kí ọdún yìí tó parí a máa kọrin ayọ̀ wípé lótìtọ́ a di orílẹ̀-èdè kan ó máa rí bẹ́ẹ̀ ó dẹ̀ máa ṣẹ bẹ́ẹ̀ àṣẹ Ọlọ́run dẹ̀ máa gùn àṣẹ Ọlọ́run máa gùn kò ní yẹ̀ ẹ bá wa pín ó dọ̀la jáde. ọjọ́ bá pẹ́ títí ọjọ́ àpín o bọ́nà bá jìnnà àdópin o a ti sáré. ẹ̀yin tẹ́ bá fẹ́ contact mi ẹ ti mọ nọ́mbà mi mo mọ̀ má fi síbẹ̀ ni but it doesn't mean anything I will put it there. àwọn ọ̀tá tó ń wá nọ́mbà wa kiri wọ́n ti mọ nọ́mbà wọn so let them trace it if they want to trace it I don't care I don't care so ẹ̀yin tẹ́ mọ nọ́mbà mi ẹ pè tẹ́ bá fẹ́ bá mi sọ̀rọ̀ tẹ́ bá dẹ̀ ń pè tí mi ò gbé ẹ mọ́ bínú ẹ mọ̀ pé this time around a lot of people will want to talk to me I may not be able to pick 2 calls at a time so tẹ́ bá pè tí ó ń ríngì tí mi gbé ẹ mọ̀ pé mò ń lo other phone lọ́wọ́ fi ń receive call èmi náà á tún sinmi lẹ́ẹ̀kọ̀ọ̀kan náà ẹ kàn fi mẹ́sẹ̀gì síbẹ̀ pé mẹ́sẹ̀gì báyìí máa kà á if there is need for me to call you I will call tí o bá need pé kí n pè máa fi voice note tàbí kí n type máa fi ránṣẹ́ sí yín padà God will bless you Ọmọlúkà is my name share it ẹ̀yin tẹ́ wà ní YouTube ẹ bá wa pín ẹ comment ẹ share tó o bá dẹ̀ ti subscribe please do subscribe thank you very much.